no tell you that I don't feel you marry. I'm going to kill you. Nobody will talk to me. Don't play with me. Don't play with me. I'm waiting. I'm going to go to the house. Láti gbà tí bàbá wọn ti kú iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ti tán lágbolé yín tẹ́ lè kọ́ ayọ. Ẹkún tí ń wò yín àti ìbànújẹ́ kí fún ọ̀la yóò máa ń ba nínú ẹ̀jẹ̀. Mo jí sọ́lá ló ní ń lọ, mo jí sọ́lá ló ní ń padà, kọ́kọ́rọ́ mi. Bó ti bá ṣe wà báyìí, ó máa tó ìmọ̀ kí ló lè mọ owó wa. Ìmọ̀? Àmọ́ gbogbo ẹ̀ àfọwọ́fà rẹ̀. Èmi lọ́nà owó bàbá.